kọrin yìí pẹ̀lú mi ọmọ Ọlọ́run níbikíbi tó bá ti ń gbọ́ mi. Dry bones shall rise again. Dry bones shall rise again. Lord Jehovah is able to do all things. Is able. Dry bones shall rise again. Wá dìde padà lórúkọ Jésù. Ní ìgbà kejì, mo fẹ́ kí o ṣàmì sí àdúrà yẹn dáadáa. Mo ní wá dìde padà ní orúkọ Jésù. Wéṣíkẹ́lì orí kẹtàdínlógójì, which is 37, verse 1 to 2. Mo kà ní èdè òyìnbó. The hand of the Lord was upon me, and he carried me out in the spirit of the Lord, and set me down in the midst of the valley, which was full of bones, and caused me to pass by them round about. And behold, there was very, very many in the open valley, and lo, they were very dry. Once again, dry bones shall rise again. Dry bones shall rise again. Lord Jehovah is able to do all things. Is able. Dry bones shall rise again. Ní ìṣẹ́jú kan sí, mo ló máa dìde padà. Ọ̀pọ̀lọpọ̀ ló di arọ nínú ẹ̀mí àti nípa ti ara látàrí ohun tí wọ́n là kọjá. Ọ̀pọ̀lọpọ̀ ní ilé ayé sùn. Ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ ọmọ Ọlọ́run látàrí ohun tí wọ́n là kọjá, tí wọ́n di ẹni tí ò lè fọhùn láàrin ẹgbẹ́ mọ́. Ọ̀pọ̀lọpọ̀ ló wà ní ayé yíká káàkiri. Èyí tí ìlàkọjá wọn ti pa wọ́n lẹ́nu, wọ́n fi kọ́kọ́rọ́ sí wọn lẹ́nu, kò jẹ́ kí wọ́n lè sọ̀rọ̀. Lé ló mú mi kọrin yẹn pé egungun gbẹ̀rẹ̀ yóò sì gba ìyè. Nínú ìwé Ìsíkíẹ́lì yẹn kí ni a mú mi rí? Olúwa pe Ìsíkíẹ́lì jáde wá lọ wo àṣírí ńlá kan ìjìnlẹ̀ tí wọ́n fi hàn. Ṣùgbọ́n nígbà tí Olúwa máa mú lọ sí àárín àfonífojì egungun gbígbẹ, Bíbélì wípé wọ́n gbẹ púpọ̀ púpọ̀. Ìtó túmọ̀ sí wípé kò sí solution fún wọn mọ́. Ṣùgbọ́n nígbà tí Olúwa mú Ìsíkíẹ́lì débẹ̀, Olúwa béèrè lọ́wọ́ Ìsíkíẹ́lì, ǹjẹ́ àwọn egungun wọ̀nyí lè yè bí? Ẹ jẹ́ kí a wádìí ìjìnlẹ̀. Kí ni àṣírí yẹn túmọ̀ sí níbẹ̀? Ohun tí Olúwa ń sọ ni wípé àfonífojì tó kún fún egungun yóò jẹ́ àwọn ìránṣẹ́ àti àwọn akọni, àwọn jagunjagun ọmọ Ọlọ́run ní Ísírẹ́lì tí wọ́n ti kú sí ojú ogun. Àwọn alágbára tó wọlẹ̀ ní àárín aginjù àti àfonífojì. Àwọn ènìyàn ńlá, the mighty man in valor that perish in the battlefield. Àwọn ní àwọn akọni tí wọ́n ṣubú síbẹ̀. Wọ́n ń kígbe fún ìrànlọ́wọ́. Wọ́n ń ké, omijé ń bọ́ ní ojú wọn, ṣùgbọ́n a ti bò wọ́n mọ́lẹ̀ nípasẹ̀ kíni? Ikú tó dé bá wọn ní òjijì. Àwa pe Ìsíkíẹ́lì tó jẹ́ wòlíì. Ohun tó ṣòro ṣe ni. Ǹjẹ́ àwọn egungun wọ̀nyí lè yè? Ó dá padà sí ọ̀dọ̀ Ọlọ́run. Olúwa ìwọ nìkan ló mọ̀. Ìwọ ló lè ṣe ló ń jẹ́ bẹ́ẹ̀. Olúwa wípé sọtẹ́lẹ̀ bí èmi náà yóò ṣe sọtẹ́lẹ̀ lónìí. Kí ni ohun tó ń là kọjá? Èyí tó lérò pé kí ni o ò lè dìde mọ́. Nígbà tó wà àyíká rẹ àti agbègbè rẹ, o kò rí ènìyàn kan tó lè tọ́ka sí pé ẹni tó lè ràn mí lọ́wọ́ ni. Fi ọkàn rẹ balẹ̀. Olùdáǹdè rẹ ń bẹ síbẹ̀. Yóò sì gbé ọ dìde padà. Bíbélì wípé nígbà tí Ìsíkíẹ́lì dé àfonífojì yìí, ó pàṣẹ bí a ti sọ fún. Ẹ̀yin egungun gbẹ, ẹ gba ìyè lẹ́sẹ̀kẹsẹ̀. Ìyè wọ inú wọn. Bíbélì ní pé nígbà tí wọ́n máa dìde, wọ́n di ogun Olúwa, which means they are silent hero. Àwọn akọni ni, ṣùgbọ́n apá wọn ní ẹnu mọ́ nígbà tí wọ́n kò gbọ́ ohùn olùgbé dìde. Ní kété tí wọ́n gbọ́ ohùn olùgbé dìde, lẹ́sẹ̀kẹsẹ̀ ìyè wọ inú wọn, wọ́n sì dìde padà. Òkú nínú iṣẹ́ rẹ kó jáde ní orúkọ Jésù. Ẹ̀mí òkú nínú ayé rẹ kó bá iná jáde ní orúkọ Jésù. Mo pa láṣẹ sínú ayé rẹ, gbogbo agbára èyí tó wọ inú iṣẹ́ rẹ tó sọ iṣẹ́ rẹ di òkú lójijì, lórúkọ Jésù mo ní kó bá iná jáde. Iye ní tiẹ̀, ó di dandan kó yè, wàá yè ní orúkọ Jésù. Àlàáfíà fún ọ.